Ní ọ̀nà kan náà,
ma wo ba kan ra mo ba se ma re nkan si ototo ni ko ma aji un ti elomi o ma ri si ni pe se won fokan si pe awon la won mo ninu awon ede olohun ni se won fokan si pe awon la won gbagbo ye olohun ni abi won fokan si pe awon la won gbo agbo ye qur'an olohun oba ohun lo fa ti afi koko salaye ile isaaju ni pa pe ki nkan o daju be lo bi elomi ba ti fi emi nkari abi emi iki ti gbo yo ma gbo sibi ti o da na ni ohun ni o je ka ma se pe falastu faqihan wala liman walakin abidun zalumun jahulun fasalikirana manujumuli wara umuli ulamal atikia walifuhun أقول أعوذ برب الفلك من الخلق ترى بجاه الرسول عليه الصلاة وأزكى السلام بكل قداة وكل حسين فلست فقيها ولا علما kale ni eto pelu ase molana fadila tu sheikh muhammad rabi radiyallahu ta'ala anhu oni afin bora wa sile ni waju gbogbo eda ti olodun ba ni yo ma gbo pe last of faqiha ti nwe yi ipe mi nbe ninu ene to jo ni mimo abi ninu ene to gbagbo ye fala sufakiha wala de aye asi ninu awon ti won nbe ninu oni mimo lori de aye asi ninu awon ti won nbe ninu ene to gbagbo ye koda ni orile de Nigeria nibi koda ni ipinle Eko nibi koda ni oworo wa nibi iwo ti olorun ma ba ni ko ma gbo iwon ba idanilepo ta fe se yi mo ri si pe boya eleyi nbe ninu awon ti o gbagbo ye ninu won lo se ni ko se ru ile last of fala su fakiha emi tin soro yi in se ni to gbagbo ye in se to mo nkan kan wala le ma in se ninu oni mimo wala kini abidun zalumun jahulu o da teti ko je ki n juwe ara mi fun o wala kini abidun ihun ti emi ti n soro yi je itayo wipe eru olohun oba zalumun olowo re to gba ara re ni alabosi jahulu ori ara re si jahulun alaimakan leni ti n soro yi fasali gerana manujumuli wara baba wa ni gbogbo to ru oloju to fe bere iru akọlọ le bi awọn to le bi je ki n juwe won fun o asale gerana manujumuli wara ibi to ti ri mimo ni ti o ye koro ohun ni ko le bere lọwọ awọn ti olorun ba se ni irawo nla nla ninu mimo ohun la fi le ka ni fasali gerana manujumuli wara awo fasali gerana manujumuli wara umule ulama la atikia wale fuko awon ti ajuwe fun won pe ko le bere lowo won umule ulama o awon ni mimo nla nla ti won tan sinu mimo atikia awon ti won paye olohun ba ni popo de gbangba awon lo le bere mimo lowo won awon ti olohun ba fi mimo ta won lore ton ju o ti mimo won aqulu a'udhu bi rabbil falaq ibe awon wa iso lodo wo olohun ba minale khali lori asetani eni epo minale khali ke turam bi jahi
pẹ̀lú ọlọ́run bá lórí èṣù àti gbogbo àwọn ẹ̀dá tí ọlọ́run bá dá tí wọ́n jẹ́ ẹni èṣù pátá. Ìjà ìrọ̀sù. Bọ́lá náà bì lọ́wọ́ wò mọ́ wa lára sọ̀rọ̀ bá kó wa yọ. Sọláàmù wá sí ká sàlá. Torí bẹ́ẹ̀ yìí kẹ́ àti ọ̀dà ọlọ́run bá kó máa bá nábì wá. Alẹ́ ìsọ̀lá tó wá sí ká sàlá. Ìkẹ́ àti ọ̀dà ìwọ ọlọ́run bá kó máa bá nábì Màhámà. Ìbò ní gàdá ti. Ní ìtì ìdí ń péjú ní àlàáfíà láti ọ̀dọ̀ owó ọlọ́run ọba. Ìkó lè gàdá jẹ wà kó lè ha sí. Ní gbogbo ìgbà tí ilẹ̀ bá ti ń mọ́, tí àṣà ilẹ̀ bá ti ń lẹ, tí ilẹ̀ bá ti ń ṣú, ní kí ìwọ ọlọ́run ọba ó máa fi ṣọ́ ọ̀rẹ́ ṣọ́wa àti èmi àti gbogbo àwọn àbábo Sheikh Rabi. Jákèjádò Nàìjíríà àti ní gbogbo ayé pátá àti gbogbo àwọn. Tí ọlọ́run bábá tó ní kí wọ́n jẹ́ àbábò àlùmáàbóbì rọ̀bẹ̀ ń yà. Kí ọlọ́run bá kó má ṣàyè má bá wa ṣe. Ní òní, nǹkan tí a fẹ́ pe àkíyèsí ara wa sí, kìí ṣe pé bóyá irun tá a fẹ́ kọ́ ara wa, a fẹ́ pe àkíyèsí ara wa síbẹ̀ ni. Lórí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ bí a ṣe máa ń tún Kùránì àtèmi fúnra mi náà ni ká máa rántí pé àlò Kùránì ọlọ́run ọba tí ó fi ran ànábì wa Màhámà ṣe ńlá ihun tó kó nǹkan sínú púpọ̀ ni ihun tí wẹ̀dò wẹ̀dò ayé kan tí ó mọ dòówẹ̀ nínú tútú àlò Kùránì ò lè wẹ̀ tán tí ò lè wẹ̀ já ni a wá gbìyànjú níwọ̀nba kékeré tí ọlọ́run bá ní kó yé àwa náà tí mọ̀lána ṣe rábì òfin sí wa lẹ́nu láàmọ̀ fi ṣàlàyé. A máa ṣàlàyé lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń bẹ nínú Kùránì tó jọra wọn àbí nǹkan tọ́lọ́run bá mú wá nínú Kùránì tó jẹ́ oríṣi méjì tí àtọ̀ ń bẹ láàrin rẹ̀ àmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ṣe àkíyèsí sí. Aba Ahmad Taslim ibo ni ká ti bẹ̀rẹ̀. Alfarku bẹ́ẹ̀na ni'imati wa na'imi fi isti'mali Qur'ani. Ìyàtọ̀ ń bẹ láàrin ibi tí ọlọ́run bábá ti lo ni'imatu àti na'imu nínú Qur'ani. Kullu ni'imatin fi Qur'an innama hiya li ni'ami dunya ala ikhtilafi anwa'iha. Gbogbo ibi tí ọlọ́run bábá ti lo Nàímù. Kullu ni'imati. Gbogbo ibi tí ọlọ́run bá ti lo ni'imatu ká máa mọ̀ wípé. Ìnáma hiya li ni'ami dunya. Ká máa mọ̀ wípé ọlọ́run ọba lò lórí àwọn ìdẹ́ra tó jẹ́ ìdẹ́ra alẹ́ ayé ni. Yàtọ̀rọ̀ ìzáàlìkẹ́ wálé àyàtà kálà fi máa wá ní ìsìtìmáàlì ha múfúrọ̀dà wà ṣàmùràn. Oníkálukú wa máa kíyèsí a máa ní àkíyèsí sí níbi tí ọlọ́run bá ti lò ó ní ọ̀rọ̀ ti ẹlẹ́yọ kọ̀ọ̀kan àbí níbi tí ọlọ́run bá ti lò ó ní ọ̀rọ̀ àpapọ̀. Kàkó olihi ta'ala. Irú ẹ̀ ni a fi lọ síbi gbólóhùn ọlọ́run ọba. Àwùzùbíláhi mi náà ṣe ìtọ́ni rọ̀jí mi bí sí mi láhi rahamani rahi ni wà bí ẹyin náà sáré. Fọwọ́jà dáa àbúdá mínà ìbáàdì náà àdé iná rahamata mínà ìdì náà wà lámúná omi ìlàjò náà ìlímọ̀. Sálíbà ní ìsirá ìlàkàmú àdé iná omi ní àyà tí ń bá iná tì í. Wà mú yúbàdì ní mọ́tà láì mí ń bá di mọ́ já. Fáyínà ńlá ṣẹ̀lí ìdòlè àbá. A máa gé kéékèèké nítorí àsìkò kí lọ́lọ́run bá wí. Sálíbà ní Ìsíráìlà. Ọlọ́run bá sọ fún òjíṣẹ́ rẹ̀ wípé ẹ bèrè lọ́wọ́ àwọn ọmọ Ìsíráìlì. Kámú àdé iná mi ni àyà ti ń bá iyì náà ti ń. Mélòó. Àmì èmi ọlọ́run ọba tí mo ti mú wá fún àwọn ọmọ Ísíráìlì tí
si o se wi pe awon ma israeli bi ami ohun se han to o se foju han to bo bi mi olorun ba bi se salaye oro to ni dure ki da awon israeli se wa mo yu ba dil won se nkan ko tayo wi pe gbogbo ami mi olorun ba ni won pe ni ro gbogbo re pata ni won yi pada wa mo yu ba dil ni'mata allahi min ba'di ma ja'atihu olorun mi be eni to ba yi gbogbo idera ibi olorun ba pada lẹ́yìn ìgbà tí mo mú ìdẹ̀ra mi wá bá wọn èmi ọlọ́wọ́n bá tayọ ẹni tí ẹ̀dẹ́ òní kò ṣe é tó gbogbo tí mo mú wá bá wọn nídẹ̀ra wọn yí gbogbo ẹ̀ padà. ọlọ́run ni mo fẹ́ jẹ́ kí wọ́n máa rántí pé ìyá èmi ọlọ́wọ́n bá lè kókó tẹ́ bá wo nímọ̀ tó wà ní ìdẹ̀ra ayé tí ọlọ́wọ́n bá ṣe fún wọn ìdẹ̀ra owó ìdẹ̀ra ọlá ìdẹ̀ra àpò ìdẹ̀ra ọmọ ìdẹ̀ra gbogbo nǹkan mèremère ìdẹ̀ra àlàáfíà òun ni ọlọ́run bá ń tọ́ka sí níbí. Wàkọ́rùú tààlà wá ìsìkọ́lá Musa lẹ́kọ́mi ìhùsùkúrú ìmọ̀tàlá àlẹ́yìnkùn. Tó o ṣe jẹ́ ká lọ síbi nà ímì torí àsìkò àti mẹ́yọ̀ kan wá ní tí ó jẹ́ ìmọ̀tù mi tó jẹ́ ìdẹ̀ra àti ayé ìdẹ̀ra àti àlẹ̀kẹ́ àmọ̀ ibẹ̀ ní kọ́ lọ. A máa fi ìlàtú Nàìm. Àmọ́ tọ́nà ọmọ bá mú òṣùwọ̀n tó jẹ́ ti Nàìm wá ìdẹ̀ra lòun náà àmọ́ rùdẹ̀ra wo ni. Bàtà àti ìfẹ̀lùbáyà ní Kùránì nídìílá láti Ìsìlámì jẹ́tì. Béèyàn bá lè wo inú tíra tí wọ́n ń pè ní Bayan èyàn ò rí ọ̀rọ̀ tá a sọ yìí ń bẹ̀. Khaasatan bi na'im al-akhirah. Ìdẹ̀ra ti àlùkìámọ̀ òun ni Nàìm ó máa dúró lé lórí. Wàyẹ̀ tọ́jú hábà wà láyé takhalla fún fi kúlẹ̀ àyàtì Nàìm wà á dàdú ha sí tu àṣàrà àyàtà kàkọ́lì tààlà. Ìhun tí àfáànsọ òun ni gbogbo iye ọ̀nà tí a ti máa rí irú rẹ̀ nínú Kùránì àmọ́ gẹ́gẹ́ bí àsìkò ayẹyẹ kankan náà láàmúwá náà. Iná lẹ́dí na àmọ́nú àmínú sọ́ọ̀lẹ̀ ha. Ọlọ́run yóò rí àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo tí wọ́n fi iṣẹ́ rẹ kún ẹ̀sìn. Yàrí rọ́bùrún bí máa ní. Ọlọ́run bá ní ìgbàgbọ́ tí èmi ọlọ́run bá fún wọn náà ní màá fi wọ́n mọ̀nà ní màá mú ọ̀nà èmi ọlọ́run bá wá bá wọn lórí ìgbàgbọ́ wọn. Tẹ̀jìrí mi tahati ìmúlẹ̀ alẹ́ ha. Èmi ọlọ́run bá yìí wàá mú wọn wọ àlùjọ náà tó ṣe wípé àwọn omi àwọn akérèmọdò yóò máa sàn lọ yóò máa sàn bọ̀ ní abẹ́ rẹ̀. Fíjà náà ti nàí. Eléyìí èmi ọlọ́run bá sọ yìí yóò sì wáyé fún wọn nígbà tí wọ́n bá wà nínú àlùjọ náà onídẹ̀ra fíjà náà ti nàí. Ìyẹn jẹ́ ká mọ̀ wípé Nàìm yóò máa jẹ́ ní àlùkìámọ̀ ni ọlọ́run bó ti máa lò ó. Al-Ijaz al-Bayan al-Qur'an. Béèyàn bá wá fẹ́ wo ohun tá a sọ yìí kó lè wo Ijaz al-Bayan al-Qur'an. Ijaz al-Bayan al-Qur'an òun ni kó ti lè wo ọ̀rọ̀ yìí. Al-Khashyatu wal-Khawfu. Nínú àwọn nǹkan tí a kò ń pe àkíyèsí ara wa síbẹ̀ lóde òun ni Khashyatu àti Khawfu irú ìpayàwó irú ìbẹ̀rù wo ni méjèèjì. Dáfùrí kò lè Khashyatu àni Khawfi fẹ́lẹ̀ ìsìtìmáàlì Kùránì bí a ní ha tàkúnú àni yẹ̀kí ni sọ́ọ̀dìkì bí a bá ma ti máa nà ṣáàbù. Ní kékeré ọ̀rọ̀ òun ni pé gbólóhùn Khashyatu ọlọ́run ọba ó máa lò ó ní èyí tí ó jẹ́ ìpayà àti ọlọ́run ọba nìkan. Wà á mọ̀ lè Khawfu. Àmọ́ èyí tó jẹ́ Khawfu tó jẹ́ ìpayà ìbẹ̀rù bójó. Fọyà júùdù àyà dùtà àǹtà sálùtì bẹ̀lùkọ́hárì wà lẹ́rẹ̀ ààbì. Òun ó máa jẹ́ ìhun tí ọlọ́run ọba ó máa mú wá ní èyí tí wọ́n fẹ́ lò láti fi borí ẹni láti fi jorí ẹni láti fi kó bẹ̀rù bójú bá ni. Wàlú Khashyatu látẹ̀kùnú ìlàlílá ìwáhìdá. Àmọ́ èyí tó jẹ́ ìbẹ̀rù ti Khashya
Olorun ba ni kon la ma do fun e je ka mo aya kan kan wa fun yen na Bismillahirrahmanirrahim La wazalina hazal qur'ana ala jabalin la raitahu khashiyan mutasaddian min khashiyati Allah Olorun ni la wazalina bi awa Olorun baba ba le so alquran yi kale La wazalina ala jabalin ta so kale loye ori oke La raitahu khashiyan mutasaddian min khashiyati Allah Olorun ni ko si nkan kan tayo yi pe o ri oke fun rara re khashiyan iberu bojo mu mutasaddian yo oke odi nto oke odi nto fo min khashiyati Allah pelu ye paya Olorun ba khashiya tin be nibe yen ohun ni ipaya iberu ti eyan o ma beru eyan abi te eyan o ma beru olohun ti yo ma so papo bo ife o yato si iberu ti khaufu iberu to mu ife dani eda o ma paya eda egbe re nigba mi yo si tun ma ni ife re o ye ke mo pe ipaya yen ni se ipaya teni to le se un laburu ni wa ti le kale amusadu adiri buhali nas La la ho ya tabakaro Olorun ile ilohun so yi owe lohun fi pa fun gbogbo eni ti Olorun baba ni o je eni ti o le rori Ibnabul wahid bilafz al-jam' khawf khawf ti mo khawf wa fa asipo la n ba sise lo to amon to n ti be bismillahir rahmanir rahim amon to ye ka mu wa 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 daraba allahu mathalan qaryatan kanat aminatan mutmainatan yatiha rizquha ragada min kulli makan Olorun ni e je ke n salaye fun yin e je n sapejuwe kan fun yin wa daraba allahu mathalan qaryatan pelu abule ko kan pelu ilu kekere kan ko se ni pe aminata mutima inata Olorun ba mi fi beru ba won lo ifaya balẹ ni mo fi ba won lo mo ni ki okan won o balẹ ya de bi wi pe ya ti ha riji ku ha ro gada men bolle makane ije mu won emi Olorun ba yin ma je ko de wa ba won ni gbogbo ona ije mu won ma n de wa ba won ni ona to rorun ni ki se ona paka leke faka farati ya ni omi la awon gba ti won se keferi ti won wuwa olukọ pẹlu gbogbo idera emi Olorun ba fazaqa allahu libasa liju emi Olorun ba mo wa mo mo da aso ebi mo da fun won wale khawfi mo da so iberu bojo mo da bo won lorun bi ma ka anu yesina ni mo tu mo se pe mi olorun ba yin se alabosi irun ti won se gele lo je ki n se be fun won be ba wo ro ile khawfu ipaya ti iberu bojo ni o yato si to je iti olorun ba ma n lo fun ara re nikan Idọ́bùlù wáhìd. Ìyí tá a fi ráńdọ̀pù lónìí. Ìdáàbùsẹ̀lì ṣàmì. Òun ni àwọn ibi tí Ọlọ́run bá ti máa ma sọ̀rọ̀ bí ìgbà tóun bá jàn mọ́ sọ̀rọ̀ tó sì ṣe pé ẹnìkan péré ní ń bá sọ̀rọ̀. Ya ayyuha ar-rusulu kulu min at-tayyibat. Ya ayyuha ar-rusulu. Nínú súrọ́tò lè mú mi ní nǹkan. Ayakumullah bẹ́ẹ̀ni. Ọlọ́run ní ya ayyuha ar-rusulu. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà míì a túmọ̀ rẹ̀ sí pé Ọlọ́run bá ní mo pe ẹ̀yin òjíṣẹ́. Àmọ́ bàbá wo yá ayú àrùsùlù tó wà ń bẹ̀ yẹn lọ́dọ̀ àwọn oníbàlágà. À ń sọ̀rọ̀ bí ìwà tá à ń bá jọ̀ mọ́ sọ̀rọ̀ ẹnìkan la sì ń bá sọ̀rọ̀. Kí ló fà á? Lẹ́yìn tá ànábì ti wáyé ànábì Ọlọ́run bá mi ò ní wáyé lẹ́yìn ànábì mọ́. Nígbà tá ànábì sì ń bẹ láyé kò sá ànábì Ọlọ́run ọba àkọ́kọ́ láyé ńgbà náà. Àwọn ànábì Ọlọ́run ọba àkọ́kọ́ ń bẹ tó ṣe pé ńgbà tán wà láyé àwọn bíi mẹ́ta àwọn bíi mẹ́rin àwọn bíi márùn-ún lọ́wọ́ àláyé. Bígbà tí ànábì Ibrahim ń bẹ láyé ànábì Isaac ń bẹ láyé Ismail ń bẹ láyé. Lútù.
o nbe laye ni ba na ama ba da na bi nbe laye o de ko ni nbe laye olorun ba se ni ya ayu arusul ya ayu arusul a ko lo tu mi le si pe mo pe eyin o jise anabi olorun ba mi o si ni waye leyin anabi tori be a di so pe mo pe eyin o jise olorun ba wa ni kulu kulu mina tayyiba ki se pe boya anabi olorun ba mi nbe si o wa ile eyin anabi ta ba na lo olorun ba tori e so pe e ma je gogo nkan ti o da elo na ni waye mo sallallahu alaihi wasallam abi yin ti mo sala e be allah ya ayuha ar-rusul ama sufi ni won fi bi wa sufi lo fi to wa o lo fi re wa o lo fi mo wa eleyi ta tun yi atu ni to je ti loga qurani ni yen ni to je ti bayan nínú balaga àmọ́ ìyẹn ò ní ká má tu ní tí ó jẹ́ ti sufi àwọn sufi jẹ́ ká mọ̀ wípé ọlọ́run bá ń sọ̀rọ̀ nínú ajẹ́ra rẹ̀ ni ọlọ́run bá ń bá nábì sọ̀rọ̀ yìí nígbàtí kò tí ì dá nǹkan kan nínú ajẹ́ra ni ọlọ́run bá ti ń sọ ìwà ń sọ kalẹ̀ fún gbogbo òjíṣẹ́ tí ó ṣeéṣe ohun ọ̀run wáyé ọlọ́run bá ń sọ̀rọ̀ yí kalẹ̀ fànábì nínú ajẹ́ra ni òun ló fa ya ayu arusu ọlọ́run ni mo pe ìwọ òjíṣẹ́ àní ni mo pe ẹ̀yin òjíṣẹ́ olúmínà tó yìí bá ẹ máa jẹ nínú gbogbo ohun tó da obìnrin wípé ọlọ́run bá ń bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ àmọ́ àwọn ọmọlẹ́yìn ànábì ni ó ń dálẹ́kọ̀ọ́ wípé ẹ máa jẹ ohun tó da ẹ máa jẹ àrámù kìí ṣe pé ọlọ́run bá ń darí ọ̀rọ̀ yẹn kọ gbogbo òjíṣẹ́ pé mo pe ẹ̀yin òjíṣẹ́ ẹ máa jẹ ohun tó da ànábì àti gbogbo ohun tí ọlọ́run bá kò tí lọ́lọ́run bá ń bá wí ó dẹ̀ lo rúsùlù rúsùlù tó wà ń bẹ̀ yẹn a lè tu bẹ́ẹ̀. yá ayúwa rúsùlù kùlù mi náà tó yìí bá ti wà àmọ́lú sọ́ọ̀lẹ̀ ha. ẹ máa jẹ ohun tó da ẹ máa mu ohun tó da. wà àmọ́lú sọ́ọ̀lẹ̀ ha. ṣẹ́ẹ̀rẹ́ ẹ̀jìnà ṣíṣẹ́ burúkú. èmi bí máa dààmú ló nà á lé. gbogbo ọdún ní kálukú yìí ṣe níṣẹ́ pátá ni èmi ọlọ́run bá mọ̀. ibi tí a dúró sí lónìí nìyí a máa mú irú àwọn ẹ̀kọ́ báyìí wá lọ́sẹ̀ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ní ìta àmà fi pe àkíyèsí ara wa ọ̀pọ̀lọpọ̀ rú rẹ̀ ń bẹ nínú kùránì irú rẹ̀ níbi lọ́lọ́run bá ti dárúkọ mísírà àti mísírán ó jọra wọn ni kì í ṣe kankan náà irú bẹ níbi tí ọlọ́run bá ti sọ àlá tó jẹ́ ti rúyà àti àlá tó jẹ́ ti àhàlámù ó jọra wọn ni kì í ṣe kankan náà irú bẹ níbi lọ́lọ́run bá ti sọ̀rọ̀ jésàd àti jísímù ó jọra wọn ni kì í ṣe kankan náà gbogbo orú àwọn eléyìí ni a máa pe àkíyèsí ara wa sí irú rẹ̀ náà ni mọ́tọ̀rù àti géìzù gbogbo ẹ̀ ó pọ̀ lọ́bẹ̀ nínú kùránì tá a máa pe àkíyèsí ara wa sí kí ọlọ́run bá kó máa ṣàyè gba eléyìí tí a ṣe yìí ní ìbádà fún wa gbogbo ọ̀nà tí ẹnìkọ̀ọ̀kan nínú wa náà gbà ṣe ìgbìyànjú sí ojú ọ̀nà ọlọ́run ọba kí ọlọ́run ọba kó máa ṣàyè gbá ní ìbádà fún wa ṣùgbọ́n a nọ̀rọ̀ bí kárọ̀bìlẹ̀ ìṣẹ́ àti àmọ́ yẹ́sì fún ọ̀sẹ̀ láàmú ẹ̀rọ ìṣẹ́lẹ̀ ìwọ̀n àmì lẹ́yìn.